Welcome to Culture Africa TV. ẹni tó ń ṣòwò tí ò tí ì rówó jẹ á bẹ̀rẹ̀ sí máa jèrè. Ọdún ayọ̀, ọdún ìdùnnú ni ọdún ìṣẹ̀ṣe. A ti bọ gbogbo àwọn irúmọlẹ̀ wa, a ti bọ eégún ilé, a ti bọ ọ̀ṣun, a ti bọ iyemẹja, a ti bọ fá, gbogbo àwọn irúmọlẹ̀ pátá la ti ṣètùtù fún pé kí ìdílé tùbà kó lè túṣẹ. A rẹ̀ ń gbà ní àdúrà pẹ̀lú Nàìjíríà yìí á tùbà á túṣẹ. Gbogbo mo fẹ́ wa àwọn igba irúmọlẹ̀ tá a bọ lẹ́nu wọn bá a fẹ́. Gbogbo mọ́kọ wa àwọn igba irúmọlẹ̀ tá a bọ lẹ́nu wọn bá a kọ́. Àdúrà wa gbà, ọ̀rọ̀ wa dayọ̀, aṣọdún ayọ̀, aṣọdún ìdùnnú, aṣọdún fọkànbalẹ̀, àní rí wàhálà, àní dà gbogbo oníṣẹ̀ṣe pátápátá, gbogbo apáta bá àdúrà wa gbà ọ́, àti ṣọdún àṣesówó sọmọ sálàáfíà síre gbogbo torí ifá ló ní òkú sún nọ̀rẹ́ ọ̀sásùlẹ̀ gbẹlẹ̀gbẹ ìjàṣán aláṣọ mẹ̀mí àgbàmálẹ̀ rí pé gbọ̀rọ̀ ọ̀rọ̀ yóò sún ọ̀mọ́ rárá ó fáriwo tó fi rùngbọ̀dí àpẹ́pẹ́pẹ́ adá fún ṣẹ̀ṣẹ̀ tí ń ṣe lórí bábòrò láyé abù fún ṣẹ̀ṣẹ̀ tí ń ṣe lórí bábòrò níwàrún ìyá ẹni ṣẹ̀ṣẹ̀ ni bàbá ẹni ṣẹ̀ṣẹ̀ ikin ẹni ṣẹ̀ṣẹ̀ orí ẹni ṣẹ̀ṣẹ̀ ọlọ́run ní ṣẹ̀ṣẹ̀ ilẹ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kí là ń bọ̀ níbẹ̀ káyítàwó ṣe ìṣẹ̀ṣẹ̀ rẹ̀ bàbá ètùtù ìṣẹ̀ṣẹ̀ là ń bọ̀ níbẹ̀ káyítàwó ṣe àti gbogbo ìṣẹ̀ṣẹ̀ lẹ́nu pátá báyìí ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa àdúrà wa gbà ó àríbẹ̀ àṣẹbẹ̀ ò lágbára síwájú wa Ọ̀rúnmìlà àṣẹ. Túnjí Musibau baálẹ̀ ìlú Alaagba Kingdom Orile Agege à ń ṣọdún ìṣẹ̀ṣẹ̀ lẹ́nu tó jẹ́ August 20 tí ìjọba náà dẹ̀ ti bá a fọ́ síta dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Sanwó-Olú àti gbogbo àwọn tọ́jọ́ ń ṣe àti ọ̀nàrẹ́bù wa Múdàṣírù Ọbaṣá Àjàyí Ọbaṣá tó jẹ́ ọmọ bíbí ìlú Alaagba ní Agege wa mi báyìí tó bá wa tó yẹ pàṣípò tiwọn la rí ọdún ìṣẹ̀ṣe ṣe wọ́n dẹ̀ fún wa lọ́dún dé sí tó ìjọba ti bá wa lù ló ń tẹ̀ àdúrà àwọn àgbà nǹkan lé wọn máa lé sí àwọn olú wa máa lé sí gbogbo ìlú Alaagba lápapọ̀ ànírà burú ń bẹ̀ àbúrò ní tọ́sí wa ọ̀ṣun kàárẹ̀ eégún àgá ògo ìṣúlálẹ̀ ògiri òkò àjọngọ́lọ̀ ọkùnrin Ọbàtálá ọbàtá àṣà gbogbo gbarúmọlẹ̀ pápátá tá à ń bọ ní kàró òjìrè kàkàlù Alaagba wa yìí àṣegbè lẹ́yìn gbogbo wa ànítàní tí o ọdún tá a ṣe lẹ́nì àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ọdún tó ń bọ̀ àtúndù jù báyìí lọ obìnrin ilé ọmọ ilé àgbà ilé ìyàwó ilé àlejò ilé àlejò gbogbo wa pápátá olùyè la máa jẹun àníjóríṣẹ́ kú o àdúrà wa gbà